Agbo Meji abiwo lórí sárasára. Wọ́n fẹ́ borí bọ́kú tó mú mi lágídí tipátipá. Ó tún fọ́ọ̀kù tó yà orí àdá. Ó tún òfò nílé òfò àlejò gbẹ̀gẹ́dẹ́ gbiná. Inú sinimá tuntun tá àpapọ̀lé rẹ̀ ní Agbo Meji. Iṣẹ́ bàbá iṣẹ́. Ó pọ̀ lọ́nà ní ìjọba ti jáde ẹ̀wọ̀. Ó lágbára. Agbo Meji abiwo lórí sárasára. Àjàdúró ẹkùn dúró wọn múru ẹkùn wọn fili àjàlá wa. Kókò tó gómi kò gbẹ̀yìn kò gbà sọ́sọ́. Àjànàkú dé. Arúlógún dé yóò tilẹ̀ àrọ́. Ó di tilẹ̀kùn tí ó tilẹ̀kùn ọjà. Ara fún yọ ọ̀hún mi títí. Sọ́dọ̀ olùkóso àyàrá náà. Sọ́ngiri lagiri ọ̀lagiri kàkà fígbà ẹnu bọ̀. Èèyàn méjì ló ń fa bẹ́ẹ̀. Ẹni abẹ́ gé lọ́wọ́ ló fa bẹ́ẹ̀ sílẹ̀. Abilu wọ̀lú wàhálà dé o. Eku òkè bí eku máa yẹ òkè bí ẹyẹ máa ọmọ èèyàn fọ́n bí èèyàn. Wọ́n fẹ́ foro yàrá. Agbo Meji ń fi wọlúwọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wo sinimá titun Agbo Meji iṣẹ́ bàbá iṣẹ́ ni sá. Ó kọjá bẹ́ẹ̀. Àṣeyọrí films ló tún produce eléyìí o. Káyọ̀dé Ọláwépọ̀ ló direct ẹ̀. Starring Taofik Adéwálé Digboluja. Abeni Agbọ́n. Ológbòjò. Àjànàkú. Táyé Abọ́rẹ̀. Ayọ̀ wọléwọlé. Káyọ̀dé Ọláwépọ̀. Akim Olùmẹ̀gbọ́n. Introducing Kọ́láwọlé Akínbọ̀. Àtìyábọ̀ Ọmọlẹ́rẹ̀. Sinimá titun Agbo Meji. Ó ń bọ̀ lọ́nà dẹ́dẹ́ ni. Tó bá jáde, àwòtún wo ni ẹ gbà bẹ́ẹ̀. Sọ̀mọ̀ gbọ́dún kan lọ́fọ̀ tẹ́lẹ̀ tó o bá ti rí tó kàn bọ́ èmi ni wọ́n fọ́ kejì. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ó ṣe tán tẹ́yìn rẹ̀ ń fojú dolókùúta yóò fọ́nu.